tension and destabilize the country ahead of the general elections, according to and cautioned against falling for divisive and misleading report, warning that the spread of fake news could intensify as political campaigns begin ahead of the January 2027 general elections. Association of Retired Heads of Service and Permanent Secretaries of Oyo and Osun State has expressed deep sorrow and shock over the recent abduction of innocent students, pupils and teachers in Orire local government area of Oyo State. The association, in a statement signed by its chairman, Chief Adebisi Adeshola, commiserated with Governor of Oyo State, Engineer Seyi Makinde, the people of the state, families and relations of the victims. The association further commended the efforts of the various security agencies in ensuring the safe return of the abducted citizens to their families. It also called for the provision of modern and sophisticated equipment as well as deployment of technologically driven strategies. The statement added that training and retraining of security personnel across board, intensification of interagency collaboration and cooperation through intelligence sharing, as well as fast-tracking legislation on state police as vital steps in tackling the country's security challenges. The association called on various local government, traditional rulers, and community leaders to resuscitate enlightenment of Nigerians on how to be more security conscious. Meanwhile, former Nigerian President Chief Olusegun Obasanjo has called on seasoned military veterans to lend their expertise and strategic thinking to support the armed forces in addressing the country's pressing security concerns. Chief Obasanjo, who issued the call during the opening ceremony of the 38th National Annual General Meeting of the Retired Army, Navy and Air Force Officers Association of Nigeria, RANO, noted that the insight of the retired military personnel remain crucial to achieving lasting peace and national security. BCOS reporter Adiola Oladele, who was at the RANO House, Agodi, Ibadan, completes the report. Delegates nationwide converge on the premises of the Retired Army, Navy and Air Force Officers Association of Nigeria, RANO House in Agodi, Ibadan, for the association's 38th National Annual General Meeting, addressing key issues concerning military veterans' welfare, national security, and development. Declaring the event open, former President Olusegun Obasanjo, represented by Professor Biodun Ilesomi, the former Chief Medical Director of the University College Hospital, Ibadan, emphasized the importance of innovative ideas and collective efforts in addressing Nigeria's security challenges. I'm here to reaffirm my support for your noble cause, which deserves encouragement to achieve its ambiguous and ambitious goals. I urge you to continue contributing ideas to the armed forces to tackle the nation's security challenges, and I'm confident that both the government and your fellow servicemen will value your insights. The Olubad of Ibadan land, Oba Rashidi Ladoja, urged military veterans to tap into their vast experience and resources to support initiatives aimed at combating insecurity, rather than expecting the government to shoulder the responsibility alone in the wake of the recent abduction incident in the Orire local government area. I expect that we will be able to assist, particularly the present security challenges. Look at what we are facing in the justice in the past 3 days. And for them to have taken our children from 91 weeks now, and yet we cannot liberate them, I mean, it's a lot about us. And the only people that can do those things, that can assist the present administration, the present security challenges, are the people that are there. In a similar vein, a former governor of Osun State, Prince Olagunsoye Oyinlola, stated that enhanced collaboration between retired and serving military personnel would bolster efforts to maintain peace and security nationwide. So many of these veterans who have undergone specialized training
in tackling this kind of situation. There's nothing wrong tapping into their expertise to handle the situation. Delivering his lecture on the theme, Adapting to a Changing World, Empowering Nigerian Military Veterans for National Development, the Vice Chancellor, Lead City University, Ibadan, Professor Kabir Adeyemo, emphasized that investing in military veterans remains essential to enabling them contribute meaningfully to national security and socio-economic development. The association executive should come out with a legal framework, a robust program that will definitely relate and ensure that there is a cohesion and symbiotic relationship between the veterans and the community as a whole. In their separate remarks, the outgoing national president of Ranao, retired Major General Afeez Adewi, and the chairman of the association, Oyo State Chapter, retired Rear Admiral Babatunde Egbedino, explained that the meeting would provide an opportunity to review the association's activities over the past year, while setting strategic directions for the future. As a veteran myself, I wholeheartedly believe that investing in veterans is both a moral and strategic imperative for Nigeria's progress. The event featured presentation of gifts and awards to distinguished guests and dignitaries. A press conference had earlier been held to intimate members on activities marking the association's 38th National Annual General Meeting. Adiola Oladile, BCOS News. In a related development, the Sheshe Welfare Association, IWA, has called on the Southwest governors and all relevant security authorities to formally integrate traditional indigenous security protections and intelligence systems to nip insecurity across the region in the bird. IWA, in a statement released on Friday by its national coordinator, Ifaolekpe Aderemi, in Ibadan, condemned the recent wave of kidnappings, school abductions, and killings across the Yoruba land. It described the recent killings and abduction of school children in Orire local government area of the state as heinous act, assault on the people of Yoruba land, the children, the culture, and the sanctity of life that their ancestors held sacred. IWA, popularly known as Isheshe Assembly, said the abduction of innocent students and killings of community members in places like Orire local government and other parts of Oyo, Ondo, Ekiti, and beyond are no longer isolated incident. The association further called for immediate visible security presence and community-based vigilance structures in vulnerable areas. However, the Oyo State Police Command has debunked reports circulating social media claiming that the abducted student pupils and teachers in Orire local government area have been released. In a statement signed by the Police Public Relations Officer, DSP Anyolade Olayinka, the command clarified that the victims are yet to regain freedom, contrary to the rumor being spread in some quarters. The police explained that intensive efforts by security agencies are ongoing to ensure the safe rescue of the victims and the arrest of those behind the abduction. The command urged members of the public to remain calm and avoid spreading unverified information capable of creating panic and tension in the state. The police assured residents that the verified update be communicated as development unfold, advising anyone seeking authentic information to contact the police public relations officer of the command's control room. BCOS TV is now on Niger TV app and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
ò gbọ́dọ̀ dá ẹsẹ̀ ya kọlọ̀rọ̀ sí báyìí náà wo ọgbádúró lẹ̀ yìí ọ̀fẹ́ dànù odò àní ẹ mọ́ fẹ̀mí ara yín ṣòfò àti dúkìá mọ́ wọ́n ní ẹ má dalẹ̀ sójú àgbàrá wàá lù má kọ́lé sójú àgbàrá túùlù wọ́n ní ọmọ kọ́ búkà tàbí lè gbafẹ́ ẹ má kọ́ ojú àgbàrá àti lè epo omi yalẹ́lẹ̀ ń fà lẹ́sẹ̀ yìí ẹ̀ tó má dá wàhálà mi lẹ́ tí bí yìí bá dí àwa máa gbégbágbéjù gbégboro ó rí gboro ni ó rí bí ìjọba ṣe gbogbo ẹ̀tọ́ mọ́ tónítóní ṣé bí ẹ. wọ̀kùwọ̀kù lọ́rọ̀rùn pẹ̀sẹ̀ láti kéde nílé akéde tọ̀yọ́ ni ó nílò kó ṣe mọ́ dára rẹ̀ láàmú sọpọ̀ òun wọkọ̀ bọ̀ wá sílé akéde lóríta Basọ̀run nílùú Ìbàdàn mọ́ pàápàá jùlọ láti ṣe ìkéde yẹn polówó ọjà yẹn tàbí fi ń tọ́tọ́ tó sì yẹ tó àwọn aráàlú létí bóyá nípa àpàdé nípa àsọjí àbí nǹkan kan àbómi ìtẹ́balẹ̀ fẹ́ ṣe ẹ torí agbègbè àgbáyé kẹ́ẹ̀nà tẹ́ fẹ́ ṣe hàn wá 09158703300 lórí agbègbè kí ló ń ṣẹlẹ̀ WhatsApp s. You don't have to stress yourself coming down to Ile Akede, Orita Basọ̀run Ibadan again to make that announcement or place that advert. Book online, personal paid announcements, obituaries, or in memoriam, annual conventions, workshops, crusades, social diaries, inter-house sport competitions, musical shows or concerts, and other promotions. Very simple. Go online to book for transmission on BCOS radio channels or BCOS TV. Or simply call 091 5870 3300 or WhatsApp on the same number 091 5870 3300. BCOS, a media giant in a class. ẹ káàsán àkó iṣẹ́ látàárọ̀ ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Iléeṣẹ́ ààrẹ ti sọ pé kò sí òótọ́ nínú ìròyìn tó jà rànràn kiri pé ààrẹ Bọ́lá Tinubu dábàá láti ṣàtúnṣe sí òfin orílẹ̀-èdè yìí láti lè yí orúkọ orílẹ̀-èdè yìí padà sí United States of Nigeria àti pípa òfin ṣàríà rẹ̀ lápá ìlà oòrùn àríwá tó fi mọ́ àwọn ẹ̀sùn mìíràn. Nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́bọ̀, agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà ṣàpèjúwe àwọn ìròyìn náà bí òfúùtù fẹ́tẹ̀ àti èyí tó lọ́wọ́ kan òṣèlú nínú. Ó fẹ̀sùn kan àwọn olóṣèlú kan tí wọ́n ń gbìyànjú láti dá wàhálà sílẹ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún tó ń bọ̀. Àtẹ̀jáde náà wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí pé kí wọ́n kọtí ọ̀gbọ̀n sí àwọn ìròyìn náà o èyí tí àwọn kan fẹ́ lò láti dá àlàáfíà ìlú rú. Bákan náà ni iléeṣẹ́ ààrẹ tó sọ pé ààrẹ Bọ́lá Tinubu kò ní lérò rárá o láti gbé àbá òfin èyí tí wọ́n pè ní Project True Federation lọ sí ilé aṣòfin àgbà lọ́jọ́ 15 oṣù kejìlá ọdún yìí ní àsìkò díẹ̀ tí ètò ìdìbò gbogbogbò ọdún 2027 yóò wáyé. Bákan náà ló wòye pé òfin ilẹ̀ yìí nílò àgbéyẹ̀wò tó péye, ìjíròrò àti ìbuwọ́lù ìdá méjì nínú ìdá mẹ́ta àwọn ọmọ ilé aṣòfin àpapọ̀ tó fi mọ́ ìbuwọ́lù àwọn ilé aṣòfin ìpínlẹ̀ 44 kí àtúnṣe kó tó lè débà. Wáyé o, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti pàrọwà sáwọn àgbà ọ̀jẹ̀ ológun láti fi omilẹ́gbẹ́ ìrírí wọn ṣàtìlẹ́yìn fún orílẹ̀‐èdè Nàìjíríà ní wíwá ojútùú sí ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀. Olóyè Ọbásanjọ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí níbi ìṣíde ìpàdé àpapọ̀ lọ́dọọdún ẹlẹ́ẹ̀kejìdínlógójì rẹ̀ ti ẹgbẹ́ àwọn ọmọ ológun orí omi, ojú òfurufú àti ti orí ilẹ̀ tí wọ́n ti fẹ̀yìntì lórílẹ̀‐èdè yìí ranao. Akọ̀ròyìn wa Adéọlá Ọládélé bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó kù rèé, ẹ bá mi ká lọ. Àwọn aṣojú ní tìbútòrò orílẹ̀-èdè yìí kóra jọpọ̀ sí àyíká olú ilé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì níléeṣẹ́ ọmọ ogun orí ilẹ̀, orí omi àti ojú òfurufú ranao tó wà ní Agodi nílùú Ìbàdàn fún ìpàdé ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀ ti ẹgbẹ́ náà, níbi tí wọ́n ti jíròrò lórí onírúurú ọ̀rọ̀ tó kan àwọn àgbà ọ̀jẹ̀ ológun náà, ètò ààbò ilẹ̀ yìí àti ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń ṣíde ètò náà, ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè yìí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́
tí ọ̀gá àgbà tẹ́lẹ̀ nílé ìwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó UCH nílùú Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Bíọ́dún Ilésanmí ṣojú fún ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó láti ṣàmúlò ojú inú ọ̀tun àti àyàn àjùmọ̀ṣepọ̀ láti lè wá ojútùú sí ọ̀rọ̀ ìpèníjà tó ń kojú ààbò orílẹ̀-èdè yìí. Olóyè Ọbásanjọ́ wòye pé ọlọ́pọlọ pípé ẹ̀dá làwọn ọmọ ológun tó ti fẹ̀yìntì náà wọ́n sì ṣe pàtàkì nínú wíwá ojútùú sí ìfẹsẹ̀múlẹ̀ àlàáfíà àti ààbò ilẹ̀ yìí. Ó wáá rọ àwọn ọmọ ẹgbẹ́ náà láti ṣe àkójọpọ̀ àkọọ́lẹ̀ tó gúnmọ́ nípa àwọn ojúlówó ọmọ ogun tó ti fẹ̀yìntì láti lè ṣàwárí àwọn ayédèrú láàrin wọn àti dẹ́kun onírúurú ìwà jìbìtì. Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Rashidi Ládọjà Arúsà kínní nínú ọ̀rọ̀ rẹ̀ gbóríyìn fún àwọn àbọ̀dé ológun náà fún ipa tí wọ́n kó sí ìdàgbàsókè ilẹ̀ Ìbàdàn àti orílẹ̀-èdè Nàìjíríà láàárín wọn láti fi ṣe àtìlẹ́yìn fún àyàn àti kojú ìpèníjà ààbò tó mẹ́hẹ dípò kí wọ́n máa retí ìjọba láti bá wọn gbọ́ bùkátà wọn pàápàá jùlọ lásìkò ìkọlù tó wáyé láìpẹ́ yìí níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà nínú ọ̀rọ̀ rẹ̀ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá ṣàtẹnumọ́ bó ti ṣe pàtàkì tó kí àjọṣepọ̀ tó gúnmọ́ wà láàárín àwọn àgbà ọ̀jẹ̀ ológun náà àti àwọn ọmọ ológun tó ṣì wà lẹ́nu iṣẹ́ kí ìgbélárugẹ lè bá àlàáfíà àti ètò ààbò lórílẹ̀‐èdè yìí. Irú àwọn tí wọ́n ti jà tí wọ́n sì ti fẹ̀yìntì ọ̀pọ̀lọpọ̀ ìrírí náà ti rí nígbà tí wọ́n wà nínú iṣẹ́ ológun. Ohun tí ó sì yẹ ni pé tá a bá gba ọgbọ́n tiwọn náà tá a dàpọ̀ mọ́ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ lọ ó ṣeéṣe ká rí ọ̀nà àbáyọ sí ìfọkànbalẹ̀ tó ń dààmú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Nígbà tó ń gbé ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ kalẹ̀ lórí àkòrí fífaramọ́ àwọn àyípadà tó ń wáyé láwùjọ àgbáyé ríró àwọn àgbà ọ̀jẹ̀ ológun lágbára nílẹ̀ yìí fún ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga fásitì Lee City nílùú Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Kabiru Adéyẹmọ ṣàtẹnumọ́ dídókòwò nínú àwọn àgbà ọ̀jẹ̀ ológun náà bí ó ṣe ṣe pàtàkì tó láti lè kó ipa tiwọn náà sí ìdàgbàsókè ọrọ̀ ajé ohun amáyédẹrùn tó fi mọ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà. Àwọn tó ti jagun yìí èèyàn takuntakun ni wọ́n tí wọ́n lọ́gbọ́n tí wọ́n lóye so kí gbogbo ìlú káwọn èèyàn ká ràn wọ́n lọ́wọ́ ká gbárùkù tì wọ́n so that wọ́n á lè take interest àwọn members wọn. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn ààrẹ tó ń fipò sílẹ̀ lẹ́gbẹ́ Ranao ajagunfẹ̀yìntì Hafiz Adéwuyì àti alága ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ajagunfẹ̀yìntì Babátúndé Ẹgbẹ́dínà ṣàlàyé pé ìpàdé náà yóò pèsè àǹfààní láti ṣe àtúngbéyẹ̀wò àwọn iṣẹ́ ẹgbẹ́ náà láti ọdún kan sẹ́yìn àti láti ṣe àgbékalẹ̀ ìlànà àtọ̀ fún ọjọ́ iwájú. Onírúurú ètò ló wáyé níbi ìpàdé náà bíi fífún àwọn èèyàn ní ẹ̀bùn àti àmì ẹ̀yẹ fún àwọn ìkàn àwùjọ. Ṣáájú ni ìpàdé àpérò ti wáyé láti jẹ́ kí àwọn aráàlú mọ̀ nípa onírúurú iṣẹ́ àti ìjíròrò tí wọn yóò ṣe níbi ìpàdé ẹlẹ́ẹ̀kejìdínlógójì irú ẹ̀ ti ẹgbẹ́ Ranao. Bùnmi Elégbèdé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Wáyé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ pé kò sí òótọ́ nínú ìròyìn kan tó ń jà rànràn kiri lórí ẹ̀rọ ayélujára pé wọ́n ti tú àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ táwọn agbébọn jí gbé nílé ẹ̀kọ́ wọn níjọba ìbílẹ̀ Oríire sílẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé áyàn àwọn òṣìṣẹ́ aláàbò ń tẹ̀síwájú láti rí pé àwọn èèyàn náà rí ìtúsílẹ̀ wọn gbà ní ayọ̀ àti àlàáfíà àti láti lè mú àwọn olubi ẹ̀dá tó wà ní ìdí ìṣẹ̀lẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá wá rọ àwọn aráàlú láti ṣe sùúrù kí wọ́n sì yàgò fún tó lè dá ìpayà sílẹ̀ láàrin ìlú. Iléeṣẹ́ ọlọ́pàá wá fọwọ́ ìdánilójú sọ̀yà fáwọn aráàlú pé wọn kò ní jẹ́ kí etí wọn di sí bí ohun gbogbo bá ṣe ń lọ. Wọ́n sì rọ ẹnikẹ́ni tó bá ní ojúlówó ìròyìn tó lè ṣe atọ́nà bí ọwọ́ ṣe lè tẹ àwọn olubi ẹ̀dá náà kó kàn sí alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ tàbí ìyàrá agbára iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí. Nínú ìròyìn míì ẹ̀wẹ̀ ẹgbẹ́ àwọn oníṣẹ̀ṣe nílẹ̀ yìí ti pe àwọn gómìnà ìwọ̀ oòrùn gúúsù àti àwọn aláàbò tọ́rọ̀ kàn níjà láti gbé àwọn ìṣọ́ aláàbò yìí mọ́ra sí àwọn àjọ aláàbò lórílẹ̀‐èdè náà. Inú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi síta lónìí èyí tí alákòóso rẹ̀ Ifáolepin Adérẹ̀mí fi síta nílùú Ìbàdàn ó kọrọ ojú sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé láìpẹ́ yìí láwọn ilé ẹ̀kọ́ àti ìṣekúpani káàkiri ilẹ̀ Yorùbá. Ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ilé ẹ̀kọ́ kan níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́
bíi ìwà tó burú jáì tó sì jẹ́ ìdójútì fún àwọn ọmọ ẹ̀yà ilẹ̀ Yorùbá, àwọn ọmọ bíbí ilẹ̀ yìí, àṣà àti àìbọ̀wọ̀ fún ẹ̀mí ọmọnìyàn. Ẹgbẹ́ ìṣẹ̀ṣe táwọn èèyàn túmọ̀ sí ìpéjọpọ̀ àwọn oníṣẹ̀ṣe sọ pé ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn èèyàn kan lágbègbè ìjọba ìbílẹ̀ Oríire tó fi mọ́ àwọn apá ibòmíràn nípínlẹ̀ yìí, ìpínlẹ̀ Ondo, Èkìtì àtàwọn agbègbè míì jẹ́ ìṣẹ̀lẹ̀ búburú tí ó kù díẹ̀ káàtó. Ẹgbẹ́ náà wá pàrọwà sí ìjọba láti gba àwọn ẹ̀kọ́ aṣọ aláàbò ní ìbílẹ̀ láti kó wọn papọ̀ kí ààbò tó dájú kí ó lè wáyé káàkiri àwọn ẹkùn. Bákan náà, ẹgbẹ́ àwọn olórí àwọn òṣìṣẹ́ ọba àtàwọn akọ̀wé àgbà tó ti fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun ti fi ẹ̀dùn ọkàn wọn sí ìṣẹ̀lẹ̀ ìjínigbé àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ tó wáyé láìpẹ́ yìí níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ náà fi síta, èyí tí alága rẹ̀ Olóyè Adébísí Adéṣọlá fọwọ́ sí, ránṣẹ́ kú rọ́jú sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀ẹ̀rọ Ṣèyí Mákindé. Àtẹ̀jáde náà tún ṣàtẹnumọ́ ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè fún àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo